صلوا على النبي الكريم. يا جماعة المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والعابدين والعابدات والصائمين والصائمات قولوا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا تلواني محمد رسول الله صلى الله عليه وسلم. يا جماعة المسلمين والمسلمات ẹni náà tí ọmọ ní mo pẹ ẹ̀yin olùgbàgbọ́ òdodo lọ́kùnrin àti lóbìnrin àbí gbogbo oníṣẹ́ olùgbàgbọ́ òdodo ni. يا جماعة المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والعابدين والعابدات والصائمين والصائمات والخاشعين والخاشعات قولوا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا يا جماعة المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والعابدين والعابدات والطيبين والطيبات والخاشعين والخاشعات والصائمين والصائمات قولوا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. يا جماعة المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والعابدين والعابدات والخاشعين والخاشعات والصائمين والصائمات قولوا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. يا جماعة المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والعابدين والعابدات قولوا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله رب العالمين. الحمد لله الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. أدعو فلان. الحمد لله. أجا أدعو فلان. الحمد لله. أجا أدعو فلان جماعة. الحمد لله رب العالمين. ọba tí ó fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa láti bí ọ̀sẹ̀ kan ti kọjá ń sìn tàbáǹkà ń sìn àti ká mẹ́wàá kọjá lórí Ramadan ìkẹ́ ọlọ́run ló ṣe fún wa ọlọ́run àdúpẹ́ fún ẹ o ibi tí a bá délé ìwọ ọlọ́run ètò kùnà jẹ́ fún wa ní àlàáfíà àti ẹ̀mí gígùn láti gbà tán ní ọlọ́run. Àmín. gẹ́gẹ́ bí a ṣe máa ń bẹ̀rẹ̀ tafsir àdúrà bẹ̀rẹ̀ náà la máa fi bẹ̀rẹ̀ tafsir. àwọn bàbá wọn aṣàdúrà bẹ̀rẹ̀ fún wa a lè bẹ̀rẹ̀ tafsir tèmi. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. A dúpẹ́ fún Ọlọ́run ọba
Alhamdulillah. adúpẹ́ fún Ọlọ́run ọba Alhamdulillah. adúpẹ́ fún Ọlọ́run ọba Alhamdulillahi rabbil alamin. ọba tí ó tú wa ká ní ìjẹjọ ó tún wáá fi àánú ẹ̀ kó wa jọ léni Ọlọ́run ìní ìtawá náà má jà kábàámọ̀ aburú ń bẹ Ọlọ́run Àmín. gbogbo ohun tá a máa gbọ́ léni Ọlọ́run jẹ́ á gbọ́ dáadáa gbogbo ẹni tí ó máa sọ Ọlọ́run jẹ́ kí wọ́n rí sọ Ọlọ́run tí a bá gbọ́ dáadáa táwọn náà rí sọ dáadáa Ọlọ́run jẹ́ wá jẹ́ oore àjẹjẹ tó fún aláìbí àjọjọ́ gbèdé àkíámọ̀ gbogbo ọ̀rọ̀ wa ta kó síwájú Ọlọ́run ọba nínú Ramadan Ọlọ́run jọ má jẹ́ kí ó bọ́rẹ́lẹ̀ jẹ́ kó jẹ́ èyí tó máa jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ ẹ̀ kó wá ṣe wọ́n ní bá a ṣe ń fẹ́ fún wa kó wá ṣe wá ní tó máa mọ pẹ́ẹ́dù tó bá ṣe fún wa tọ́nà Ọlọ́run la ilaha illallah la hawla wala quwwata illa billahi aliyyil azim bisrina atena bismillahir rahmanir rahim inna atena kalika usara fasali li rabbika wanhar inna shani'aka wal abtar subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin Sallallahu alayhi wa sallam. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم tó sọlá ànábì karim Sallallahu alayhi wa gẹ́gẹ́ sallam. bí a ṣe máa ń sọ àwọn tí Ọlọ́run ní kí wọ́n gba ọjọ́ yìí láti tú wa lẹ́nu àwọn náà ni group Usman tí ó kó àwọn ìdílé Ṣìyànbọ́lá ìdílé Dáìró ìdílé Alhaja Rizka Sani ìdílé Alhaja Shitu Alhaja Pama ìdílé Adéṣigbìn ìdílé brother Kamaldeen Adébáyọ̀ ìdílé Sumon ìdílé brother Maruf Shitu ìdílé Junaid àti àwọn Ẹ̀sìnlọ́wọ̀ àti Olúlọ́wọ̀ family láti Leicester àwọn ni wọ́n máa tú wa lẹ́nu lẹ́nu kọ́ ló ń jọ gbogbo ohun tí oníkàkùn tó bá gbé síwájú ẹ̀ ní ìbéèrè kọ́ ló ń bá a ṣe fún wọn. Torí pé wọ́n béèrè nǹkan bí ètò ti fún wọn tẹ́tẹ̀ má gbà lọ́wọ́ wọn lọ́hùn wọ́n á ṣe àlékún orí dáadáa fẹ́ nìkankan wọn ni wọ́n á ṣe bẹ́ẹ̀ kankan gbogbo àwọn náà tá a ṣe àmì ọlá ìzájà kankan. Bismillahir rahmanir rahim. Idha jaa nasrullahi wal fath wa ra'aita an-nasa yadkhuluna fi dinillahi afwaja fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana tawwaba. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي أخرجنا من العدم إلى الوجود ومن الوجود إلى العدم ومن العدم إلى الوجود إلى الأبدية فريق في الجنة وفريق في النار نحمده سبحانه وتعالى نشهد أن من هداه الله فلا مضل له ومن يضل فلا هادي له ونشهد أن سيدنا وحبيبنا ونبينا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله adúpẹ́ fún Ọlọ́run ọba Alhamdulillah. adúpẹ́ fún Ọlọ́run ọba ọba tí ó ń fiṣọ́ ẹ̀ṣọ́ wa láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ Ramadana a bẹ̀rẹ̀ tafsiri ní ọ̀sẹ̀ tó kọjá Ọlọ́run ó tún wá ṣọ́ wa títí di ọ̀sẹ̀ ní a ṣe tafsiri lánàá náà ọba tó gbàdúrà wa Ọlọ́run adúpẹ́ fún Ọlọ́run ọba náà. Alhamdulillahi rabbil alamin. àtọ́ wá fẹ́ èyí náà gẹ́gẹ́ bí ibi tí a ti máa ń bẹ̀rẹ̀ àdúrà òun náà ni olùkọ́ wa àwọn bàbá wa tí wọ́n ń bá lọ́wọ́ tí àbẹ̀rẹ̀ kíkàtà látọ̀dọ̀ tàtàwá látọ̀dọ̀ bàbá wa tàbí ní àbàbà lórúkọ tí ó ń jáde lẹ́nu ní gbogbo ìgbà tó bá ti ṣe wá sí ìwọ́lọ́ ládàá bàbá máa ń bẹ̀rẹ̀ lọ́wọ́ wa ẹni ìjẹni ṣe ṣe wọ́n ṣe àgbà kò sí kan lọ́wọ́ wọn olúwa máa ń bá bí ولا تأخذه سنة ولا نوم
bákan náà gbogbo àwọn bàbá tí àwọn ṣàtúwà fún ìsàn náà látọ̀rí àdáàmà bàbá wa Adam Abdullahi àdàlọ́rí lórí àwọn àdáàmà bàbá wa ìbílẹ̀ nílẹ̀ Yorùbá tí àwọn tẹ̀lé wọn ìwé tó ti fi wọn tán ṣiṣẹ́ tán sí papòdà wọ́n náà ẹni ìkẹ́ni bá wa ṣe wọ́n. Tafseer ẹ̀dà fún pẹ́ẹ̀nì àti ìwé tí ó ṣe láǹfààní tó fi kọ́ àǹfààní bí Kùránì wọ́n pé inú fóònù Kùránì tó wẹ́ ló wà jẹ́gbẹ́ fún Kùránì lè máa ṣe kí wọ́n lọ́wọ́ jàǹfààní ọlọ́pọ̀ wọn láti ń jà wọ́n ní wọ́n kà fún yìí gbọ́gbọ́ dání wọ́n wá ń lọ ní pásítẹ̀mì ìlúgbàwó onígbọ́n tó dání pé pásítẹ̀mì ìlúgbàwó ó jẹ́ kí síbẹ̀ wọ́n á ti lu nínú يا طيب الأسماء يسمى ذلك الاسم إلا وأنجب لنا من كلمة طيبة كلها
وحقق لنا فيك الذي قد من السوء والمكسوه ما نحن نخشاه وأنزل علينا المن يا من بمن أنزل المن والسلوى على قوم موسى أنزل المن والسلوى أيها المدثر قم فأنذر وربك فكبر ولا تمنن تستكبر ولربك فاصبر فإذا ذكر في الناقور فذلك يومئذ يوم عسير تمهيدا ثم يسمع الحديث كلا إنه كان لآياتنا وصدر فقتل كيف قدر ثم قتل كيف قدر ثم نظر ثم ينذر إن هذا إلا قول البشر سألقيه سقر وما أدراك ما أصحاب النار إلا الملائكة وما جعلنا عدتهم إلا فتنة ولا يرتاب الذين أوتوا الكتاب والمؤمنون وليقول الذين بهذا مثلا كذلك يضل الله من يشاء ويهدي من يشاء للبشر كلا والقمر والليل إذ أدبر والصبح إذا أسفر إنكم أن يتقدم أو يتأخر كل نفس بما كسبت رهينة يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نكن من المصلين نكذب بيوم الدين حتى أتانا اليقين فما تنفعهم كأنهم حمر مستنفرة فرت من قسورة بل يريد كل امرئ منهم يخافون الآخرة كلا إنه تذكرة فمن شاء ذكر وما يذكر سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده. àti ṣàlàyé fún wa látìgbà tí a ti bẹ̀rẹ̀ tafsir inú Ramadan yìí. A bẹ̀rẹ̀ pẹ̀lú kí ni a ṣàlàyé kí ló ń jẹ́ lánàá. Òun náà ni nípa àlìjọ́nà. Ipa àlìjọ́nà la ṣe lánàá. A sọ fún wa ìjọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyámọ̀. Ìjọ́ ni ó ṣẹlẹ̀, báwo ni ó ti rí. وثيابك فطهر والرجز فاهجر ولا تمنن تستكثر ولربك فاصبر. Ní màláíkà tí a gbé iṣẹ́ yẹn lé lọ́wọ́ kó lọ ṣe kí ni. وإذا نفخ في الصور نفخة واحدة وحملت الأرض. Ibùdókè Ànábì Muhammad kò sọ fún wọn, ṣùgbọ́n ó kàn jẹ́ kán mọ̀ wípé ní kán sọ fún àwọn èèyàn wọn wípé fàìzà nufixa fi sórí ìjọ tí ó ṣẹlẹ̀ nǹkan tí a ṣe nǹkan tí ẹ̀kọ́ rí ni pé nufixa fi sórí a ní kí wọ́n fún fèrè sínú. Gbogbo ọ̀kẹ́ àìmọye àyà òun la ṣàlàyé fún wa lánàá nípa ìjọ ìgbéde àlìkìyámọ̀ bí ó ti jẹ́ bí ó ti ṣẹlẹ̀ kí ni àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ níjọ́ náà. Al-Qur'ani ń sọ pé ní zarini fimilẹ̀. ذرني ومن خلقت وحيدا. Mo ń bọ̀ zarini mi tí ì dé zarini tèmi àti ẹlẹ́ pẹ̀lú tani ومن خلقت وحيدا. ومن خلقت وحيدا. Mo ń lọ lára ni bóyá
àjẹ́ yípadà ṣùgbọ́n fèmílẹ̀ pẹ̀lú ẹ̀ mo fẹ́ dé sí náà mọ́ná kálátò wáyé dá ẹni tó yẹ pé kálátò wáyé dá ìjọ tí mò ń dá mo tó fẹ́ ṣe wáàsí ní mo ta wáyé dá lẹ́yàsá àlàkàbíyèsá fún ẹni tó yẹ pé àlàkàbíyèsá ẹni bú ẹni tí ò mọ́. alladhi an'ama Allahu alayhi bi ni'mat dunya bina alaha kufran. wọ́n káfárá bí anọ́mì láàhì èmi fún gbogbo nǹkan yẹn káfárá bí anọ́mì láàhì pẹ̀lú gbogbo ìjẹ́ra tí mo ṣe fún yìí pẹ̀lú ẹ̀ ó ṣe kán kíná waqabalaha biljudi bi ayatillah. wabadala kufuran yàtọ̀ sí. waqabalaha biljudi bi ayatillah. kí ló fi pàdé iṣẹ́ tí mo ṣe fún kí ló fi pàdé oríire tí mo ṣe fún ó pàdé ẹ̀ bí kí ni. aláìyá. wọ́n lè fi tán ìfìtìrà àláyá kí ló wá fi pàrọ̀ fún mi ìfìtìrà àláyá ó ń dàdà parọ́ àdá ìwé mi tí mo fi wọ́n ó ń ṣe ọlọ́run ọba ànábì tí sàmà sí ó pè ní kíni ó ní kọ́ lòlúbáṣáré ó ní ìwé tó ó gbé dání. ta'ala dharuni wa man khalaqtu wahida. òṣèlú tó lọ́wọ́ fi sọ pé àdádàláwà àléyìn lè má lọ́wọ́ ṣe fẹ́ nìyí zari ní ìwọ ànábì fi mílẹ̀ pẹ̀lú ẹ̀ èmi mo ṣe ó gbẹ fún zari ní fi mílẹ̀ bí ìtí ìdè mò ń bọ̀ wá bá wa man khalaqtu wahida pẹ̀lú ẹgbẹ́ péjọ ti máa ṣe àwọn ìṣúra ẹ ti gbàgbé ní ọlọ́run sọ láyè kọ́kẹ́ ẹlẹ́ àtàlà lè sánù báwo ló ṣe jẹ́ kí ni ipò ẹ kí ni ìyẹn láyé ìwọ́n tó yẹ pé jọta adé ọlọ́run ní fi mílẹ̀ pẹ̀lú gbogbo àwọn tá a ṣe wé lẹ́yìn fún tó yẹ pé kò sí nǹkan tó fi sọ fún wa du àlè ìlhad wà kúfù bí ayatillahi ìlhad bí àyà. khalaqnal insana min nutfatin amshajin nabtalihi faja'alnahu sami'an basira. fi wálẹ̀ pẹ̀lú ẹ̀yìn jọ́ta ń da àṣekínni omi bọ́lọ́bọ́lọ́ la fi da àfomi góòlù da akápá pé kápá kó tó wáyé akápá pé kápá nù yẹ. fèmílẹ̀ wọn kálá tó wáyé dá pẹ̀lẹ́ tí mo dá lóhùn nìkan wọn á ṣe mọ́ọ́lá mamdudan. waja'altu lahu malan mamduda. ja'altu lahu malan mamdudan kì í ṣe owó tí ó ká bùkátà ẹ̀ lásán ni àṣemọ́ọ́lá mamduda a tún ṣe ìyẹn lásán kọ́ la ṣe fún o. waja'altu lahu malan mamduda wa banina shuhuda. bá náà lọ́hùn a ṣe fún aṣe àwọn ọmọ tó pọ̀ fún tó yẹ pé kọ́ọ̀là àwọn ní tafsiri wọ́n ní mọ́ọ́lá mamdudan máa rí wọn ni gbogbo bí tẹ́ bá ti rí bàbá wọn ẹ máa rí wọn ni huduran indahu la yusafiruna bi tijarati bal mawalihim wa ujura tó yẹ pé ní òun náà lọ wá bísíǹsì ṣe owó tá a ṣe fún ẹni tá à ń sọ yìí owó tó yẹ pé ó pọ̀ ju bóyá yẹ lọ ni àwọn ọmọ ẹ̀ tó bá sùn tó bá jí wọ́n ń jí pẹ̀lú ẹ̀ ni gbogbo tó bá ń lọ wọ́n jọ ń lọ ni wọ́n ṣiṣẹ́ kankan níbi tí owó yẹn làwú tẹ̀mùhídàn ayé mọ̀kántùwú mísùnú fìlímọ́ọ̀lù a ṣe ìgbàyè tó pọ̀ fún mísùnú fìlímọ́ọ̀lù níbi àti oríṣiríṣi owó wàrẹ̀ àtà. ti irú àwọn nǹkan bẹ́ẹ̀ nínú àwọn kọta fi ń ṣọ̀rọ̀ lẹ́nu tó bá ní lágbájá lówó lẹ́nu lólóbi ayé ẹ̀ mọ̀ a máa ka kó ní bílíọ̀nù a máa ka kó ní tírílíọ̀nù a máa ka pé ní ẹ̀ máa ojú omi bí àwọn ọmọ ní díẹ̀ bẹ́ẹ̀ náà ni tá à ń sọ yìí tí ó bá nílò àmọ́mọ́ lùgbà á padà sọ fún wa tàbá mú ọ̀rọ̀ ẹ̀ wálé ni èyí náà wà rí pé ẹni bóyá tó tọ́ sí yà ni àbí kò tọ́ sí yà. náà túmọ̀ yẹ̀kùnmọ́ wà ní àzíjà lẹ́yìn pẹ̀lú gbogbo nǹkan tá a ti yé fún yìí owó tó pọ̀ ìdẹ̀ra tó pọ̀ yẹ̀kùnmọ́ wà ní àzíjà kọ̀ sí ní máa kọ̀ sí ní àní àzíjà títúlé kú fóun ni ó jẹ́ kóun lọ́ba kó gbogbo dúkìá lẹ́yẹ kàmẹ́ kòló lọ́wọ́ òun ló wà lọ́kàn ẹ̀ mọ́ àwọn. alóko fóun ó mọ̀ pé nítorí ọlọ́wọ́ ọba tó bá sí ọlọ́wọ́ ọba ní òun ní kápá gbogbo kìíní ṣùgbọ́n ọ̀ṣà kí ló wá ṣe àní ìdá. kánà lè àyà
pẹ̀lú ẹ̀ ní ó ń borí àwọn ọlọ́run bá mọ́lẹ̀ ní eléyìí ló fà lọ́wọ́ tó wá sọ pé ní fílẹ̀. ibi tí máa ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ òun ni pé ní sọ̀rúdán máa gbẹ̀lú máa gbé sí lọ́rùn máa gbé kó lọ́rùn sọ̀rúdán ìyà tó tóbi sọ̀rúdán ẹrù tíyàn máa rù tí ọlọ́run sọ ń bẹ̀ ni pé ní nǹkan tóun máa gbé kó lọ́rùn wọn ní sọ̀hárátùn bí òkúta wọn fi wé òkúta kan pé yusufu aleyhi káfíù aláwàjì yìí tẹ́ pé àdàbò lórí mọ́rùn báyìí ni. Allahu Akbar. Tí ìyà tó yẹ pé ìyà tó kọjá ààyè òun láṣẹ kí ni lálàbọ́ lọ́rùn jọ náà. Innahu fakkara wa qaddara. Innahu fakkara wa qaddara. Ó ṣe kí ni ó ṣe kan kí ná ànilé ìmánì nípa pé kò gbàgbọ́ fáwọn ọlọ́run bá fàkàrà ó ronú kì í pàà fún ní ronú láti ronú ó ronú ṣùgbọ́n kọ́ọ̀lù ẹni yìí wọ́n ka kùránì sí fún ó gbọ́ á padà sọ nísìnyí wọ́n ka kùránì fún ó gbọ́ níjọ́ tó gbọ́ òun náà fàkàrà. fakutila kẹfà kọdára ibi ọlọ́run kó máa bá kẹfà kọdára kí ló ṣe tó fi tó. tó ń bẹ́ẹ̀ ó ṣe kí ni àbàṣà tó sọ́ọ́fà nílẹ̀ hákì ó yí padà kó ń bí òdodo wàrọ̀jà mustakbiran wàrọ̀jà alukakọ̀ríyà mustakbiran lákàyè tó fi wọ alukurani kó fi mọ̀ pé kó fi dè mọ́lẹ̀. Faqala in hadha illa sihrun yutharu. lẹ́yìn ìgbà pẹ̀lú o. In hadha illa qawlul bashar. kò tó wá fi mọ bẹ́ẹ̀ níbi ẹnu àbùkù tó kò ń ṣàwọ́ ọlọ́run ọba. وهذا المذكور في هذا السياق هو الوليد بن المغيرة المخزومي أحد رؤساء القريش ó ní iná ronú ẹ̀wù náà mọ̀ pé kì í ṣe dán ṣùgbọ́n ó gbà pé ní òun kàn ní gbàgbọ́ ni nítorí àwọn ọ̀dí wọ̀nyí tí wọ́n ti ṣíwájú ẹ̀ wọ́n yóò kí ìyá ni ó wá ń tẹnu wọn ó ń fi ẹnu ó ń ti ẹnu ó ń nam. nam ó ní ẹni tí alukurani ṣẹ́bi léyìí. Al-Walid ọmọ Mugira inú àwọn ọmọ Kùrẹ́ṣà wá ni tí ó gbajúmọ̀ púpọ̀ ṣùgbọ́n kí n tó sọ nípa ẹ̀ iná sákọ́rà ni. Wa ma adraka ma sakor. Kí ni ó lè fi mọ̀ báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ kí là ń pè ní iná sákọ́rà. A máa padà kò ní pa kò ní jẹ́ èèyàn á máa kẹ́tẹ̀ èrò ṣùgbọ́n iná yẹn ó máa jó tó bá ti ń dé tó bá ti tẹ́mi bá ti fẹ́ bọ́ àá tún dá padà àá tún bẹ̀rẹ̀ sí jó irú iná tí Walid ọmọ Mugira tó lára ẹran tẹ wá fi síná ẹ mọ bóyá máa súnkì tí tó bá gbaná Ọlọ́run ní irú iná tí mò ń dúre fún ẹnìyẹn ọmọ àdúrà kàmọ̀ sákàrò irú iná tí mo fẹ́ fi jẹ wàhálà tún lè bá ṣe iná jẹ́ pé yóò máa jó àwọ̀ ní jíjó gidi gan ẹ̀wẹ̀ tí ó bá ṣàgbákò náà ọlọ́mọdé ṣàgbákò náà. Àmín. ẹni tó bá yé pàánù lé tó máa fi kú tó iná kì í ṣe nǹkan kékeré Ọlọ́run wa ní Walid ọmọ Mugira fún gbogbo nǹkan tó ṣe yìí irú iná ti máa fi sí iná jóná. àléyá tí sẹ́yà tàá ṣẹ́ra àwọn 19 àwọn gíláàsù ṣìdádùn. Láyàsúná. àwọn tó yẹ pé bútàfọ̀rì ni wọ́n àwọn gìrìpá ni wọ́n góònà gbọ́ láyàsúná là mọ́ àmọ́ra hùn wọ́n ní. Lilladhina kafaru. Naam eléyìí ẹjẹ́ wa lọ ta ni Walid ọmọ Mugira àwọn Kúrẹ́ṣì
àwọn ni wọ́n jẹ́ bíi àwọn pírẹsidẹ́ǹtì ní nǹkan ọ̀rọ̀ gbogbo Kaaba ilé ẹbọ ni kánàbí tó dé gbogbo sáríwá ẹ̀ nǹkan ọ̀rọ̀ ọbẹ̀ àwọn Kùrẹ́ṣì náà ń kó àwọn Kùrẹ́ṣì dẹ̀ ní Kùrẹ́ṣì tribe kan ni wọ́n tẹ́ pé lájúmí inú ìdílé wọn ń bẹ̀ lọ́wà Banu Azumi òun ni ibẹ̀ láti Wàlídù ọmọ Mùgírá tí bá ti sọ Wàlídù ọmọ Mùgírá ẹ máa orúkọ ẹ̀ gángan òun ni Abu Abdul Shamsi orúkọ ẹ̀ nìyẹn Abu Shamsi ó jẹ́ olórí tábàlọ́wọ́ inú ìtàn ẹ̀ àwọn ọmọ mélòó ló bí kí ló fà á tí Kùránì fi sọ pé wọ́n jẹ́ halitulawu mọ́lá mọ̀mùdúdàn wọ́n bà ní iná ṣòro rí àwọn ọkùnrin àwọn ọmọ ọkùnrin inú wọn òun ni Khalid bunul Walidi inú wọn òun ni Hisham bunul Walidi inú wọn òun ni Walid bunul Walidi inú wọn òun ni Amara tó dojú ń gbèsè òun la ṣe fún Walid ọmọ Mùgírá àtọkùnrin wọn ni àtobìnrin wọn ni àṣẹ wọn léèyàn àṣẹ wọn ní àwọn ọmọ tó dùn ún rí àwọn ọmọbìnrin ó gbà pé ànábì Muhammad ọmọ Banu Hashimi lòun ṣùgbọ́n Walid ọmọ Mùgírá nínú àwọn ń kó ẹ̀ nínú àwọn ń kó ànábì ni tó yẹ pé ibo ló ti wá ìdílé Makhzumi ló ti wá kí Ọlọ́run ní kó dìde. Ya ayyuhal muddaththir qum fa anzir wa rabbaka fakabir. àwọn onítàrí wọn ní marailu thalatha ọ̀nà mẹ́ta islamu marahilu thalatha almarhalatu sirriya. ìpín mẹ́ta ni gbogbo àwọn tó ń ṣe dáwà ń sìn lẹ́gbẹ̀ẹ́ wà kàn ó fẹ́ jáde lẹ́ẹ̀kan náà Ànábì Muhammad ọjọ́ tọ́lọ́ fẹ́ ránṣẹ́ ó mú láti stage by stage ni stage aláwọ̀kọ́ òun náà ni marhalatu sirriya wa li rabbika fasbir fa idha nukira fin naqur fadhalika yawmaidhin yawmun asir alal kafirina ghayru yasir. òun ni kíni òun ni ìyàwó ẹ̀ náà tó kọ́ gbàgbọ́ ìyàwó ẹ̀ bákan náà Ali bùnà Abi Talibi bákan náà Zaid bùnà pé ní àwọn Kùrẹ́ṣà wọ́n ń wò pé ní bí eré ọmọdé náà pé fún kíkú ṣe pé wọn ò gbọ́ ṣùgbọ́n wọ́n ṣe bẹ́ẹ̀ táwọn ò gbọ́ tó pé wọ́n rí pé àwọn ọmọ èké òun náà ni Kùránì fi ń sọ nínú Quran 26 verse 214 nígbà tó Ọlọ́run rí pé the next stage ó yà kó wá lọ sí next stage. kàlà kàràbínà àwọn aráàlú ẹ tó súnmọ́ ẹ àwọn fámìlì rẹ̀ wọ́n jẹ́ àmọ́ wípé ní inú nǹkan tó kọ́kọ́ ṣe òun náà ni ọlànà bíi pèpè. ayu anabi fi sọfà jama rasulillah sallallahu alayhi wa sallam. nígbà tí anabi máa bẹ̀rẹ̀ tó fẹ́ dáhùn sí nǹkan tí Ọlọ́run sọ fún pé wà ń ṣe aṣọ àtàkàlà kúrọ̀ bí iná. ẹ wá ṣe máa ń rí lókè ẹ̀fọ́ gbogbo ala máa ń ní agboolé mi mọ àwọn ará ìsàlẹ̀ o nílùú òkè lágboolé a máa ní àárín àwọn mọ́gàjì tó bá fẹ́ gbá gbogbo àwọn gbogbo fámìlì sọ̀rọ̀ tó máa lọ síbẹ̀ wọ́n ní ànábì ogun bẹ̀ lọ. qala rasul. ilé Abdul Muttalibi. ya bani Fahar. mo pè dílé mọ́gàjì apá ilé yìí ó wá pé ogún ọjọ́. ya bani Luhai. ya bani Luhai fi bẹ̀rẹ̀ súra yìí Ọlọ́run ti pèpè ànábì lẹ̀. sallallahu alayhi wa sallam. kò ṣeré mọ́dé kò bá wọn ṣe àlẹ́ àmínú tiẹ̀ òun ló fà á ló fi rọrùn fún ìjọ tí Ọlọ́run ní ó yá wanzir ashiratakal aqrabin àsìkò ti tó bẹ̀rẹ̀ láti inú ilé. akhbartukum ṣe ẹ wá gbọ́. law akhbartukum anna li khaylan bil wadi. ara ètò ṣe ẹ wá wò ṣé tí n bá ní òkè tí àwọn ẹṣin ní àbí yóò jáde ń bẹ̀ ayùgìrà kún láti máa hó lẹ́yìn lórí láti borí yín ṣe máa gbà mí gbọ́ asọ̀dàkùtùmúni ṣe é gbà mí gbọ́. kọlu bala ṣeré yẹpẹ̀ rí èwo là nígbà ẹgbọ́ àti fún ẹ náà rà mín síwájú kó tó pè wá
قال Ànábì ní فإني نذيركم بين يدي fáyín ní nọ́ọ̀dí Abu Lahabi. Òun ló kọ́ dìde. أما دعوتنا إليه Tábàlá kasa ìrọ̀lẹ́ ṣé kó yóò bá bàbá ẹ̀. náà torí àṣẹ tó fẹ́ sọ nìyí tó fi kó wa jọ. وأنزل الله alayhi تبت tabbat يدا yada abi lahabin wa tabba. أبي ó dá àkójọ yẹn ẹrú ń jọ́nà. ayé lọ́ ti dèrò náà. ó ní tábàlá kasa ìrọ̀lẹ́ àlẹ́hànsá jàmáta náà yóò bá wa bá ẹ̀. yada abi lahabin wa tabba. ọlọ́run òjò balẹ̀ ọlọ́run ní ọjọ́ ìlú ló sọ pé tabbat yada abi lahabin wa tabba. gbogbo òdílé ẹ̀ láti sìn lọ tabbat yada abi òfò. kí wọ́n ṣe òní kan òun àtìyàwó ẹ̀ ní. agina ani umalu wa ma kasabe. ọlọ́ṣẹ́bílẹ̀ wọ́n da ìpèjẹ míì nísìnyí kì í sórí òkèlè lọ bẹ́ẹ̀ pé kí wọ́n ó pe àpèjẹ ọ̀fìlẹ̀ ànábì ti dáná oúnjẹ oyè ogbó ẹ̀ fún ó tó wá pe ogbó àwọn òdílé padà. kì í ṣe pé ọ̀rọ̀ wa kọ́ gbẹ́lì mọ̀ wàá bo omi tútù wàá mú dírínkì wọ́n á jẹun òun yóò ti jẹun tán ṣé ti wà ókè ṣé ti jẹun tán wọ́n ti jẹun tán wọ́n ti jókòó wọ́n sì ànábì wa ní nam. wọ́n wá ìdí ẹ̀jẹ̀ àwọ̀ tí mò ń bá yín discourse kankan ní ẹ̀yìn ẹ mọ̀ pé ọmọ ìkéré ni mí lóòótọ́ mi ì dẹ̀ jẹ́ nǹkan láàrin ṣùgbọ́n ọlọ́run ló ní ló rán mi sí yín. ta ló tí ó wà nínú ẹ̀sìn ta ló fẹ́ kún mi lẹ́yìn. wayakuna ma'i fil janna. wayakuna ma'i fil janna tó yẹ pé ní ẹ̀sùn ẹ̀ tí ó padà gbà tí n bá rẹ̀ ní tó máa kún mi lẹ́yìn inú yín ẹ̀sùn ẹ̀ náà yóò máa jẹ́ representative fún mi nígbà tí n bá sí mọ́ àbáwọn ọmọ ẹ̀ yóò padà jẹ́ representative fún mi ni. faqala rajulun ya Rasulallah. faqala rajulun ya Rasulallah ìkànnì àwọn tó wà lórí ìjókòó wa ní ya Rasulallah ẹ̀rẹ̀ ànábì wa Muhammad. bihadha. ta ló fẹ́ dó pẹ̀lú eléyìí kò sẹ́ni tó lè gbàdé ohun tó gbé wá yìí kò sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ ṣe. faqala. aṣíní gbọ̀ngàn bá ló mú tó àwọn ọmọ bàbá ẹ̀ ẹ wá ní tó ẹ̀yin náà tẹ wà lórí ìjókòó ta ló fẹ́ ṣe nù yín. faqala Ali. faqala Ali wọ́n dẹ̀ ní àlè ọmọ ekele àlè ń jọ́nà náà ọmọ àlè òní ọ̀sẹ̀ tó kọjá pé ní ànábì ò fọ́ọ̀sì àlè bóyá jẹ́ pé ọmọ òun ló ń tọ́ ibi tí Islam fi dá nìyẹn ẹ̀yin náà wò wò nígbà míì wọ́n á mú ọmọ kírísítẹ́nì ọmọ àbúrò yẹn lè gbá sọ́dọ̀ pé inú ẹlẹ́bọ ló wà inú àgbọ̀ olóyìṣà ni ànábì ò sọ pé tó pé àlè ń gbọ́dọ̀ òun kókó jẹ́ ń pa nígbà tó ti pe ìwọ̀n ní kọ̀ọ̀kan. àṣírí ọ̀tàkàlà karabin bẹ̀rẹ̀ láti inú ilé ẹni kò ti bẹ̀rẹ̀ táwọn bí pé wọ́n jọ níjọ́ pèsè yìí náà wọ́n jẹun tán àdíwà ń bẹ́ ọ palẹ̀ mọ́ ṣe pé òun lọ́wọ́ jókòó nígbà tó máa dá òun ló kọ́kọ́ dáhùn. ní ẹ wá ṣètò Ọlọ́run nìkan èyí tí púpọ̀ nu àwọn èèyàn tá a mọ̀ nìyẹn àsìkò táwọn bí wà yìí àsìkò tó máa ṣe kí ni àsìkò tí ó máa fèsì wàhálà ni àwọn kan tó fèsì assault ó fèsì violence ó fèsì kíni ó tún fèsì kíni ìgbóguntí ẹ̀wọ̀n ti pé ìjọ aláàkọ́ tí Àdíjà mú lọ sọ́dọ̀ bísí yìí òkùnrin ríjú kàkọ́ mú kà nígbà táwọn àwọn ará inú ilé ẹ̀ máa gbógun tiẹ̀ wọ́n ká tó bú nínú fàlù ó ti sọ fún láti mọ expectation ẹ̀ lórí iṣẹ́ tó fẹ́ gbé dání yẹn nídìí ọmọ mùgírọ́ wà nù wọn. àwọn tí wọ́n jẹ́ àwọn tó jẹ́ àwọn márùn-ún ní ìyanu wọn. tàlẹ́ àkọ́kọ́ a ti sọ fún wa àbílàábì pàmẹ́ kí wá kà wọ́n láti kíní wọn inú wọn oníkíní alwali dùbùnú múlábù ọmọ Asad ó di méjì. wal Aswad bùnú Abdul Yaguth. ẹlẹ́ẹ̀kẹta nù wọn òun ni alẹ́ Aswadu bùnú wọ́n jẹ́ obstacle tó pọ̀ fún Ànábì sallallahu alaihi wasallam. ìjọ tó ti tànàbí tó ti kígbe síta òun ni wàhálà ti bẹ̀rẹ̀ ṣùgbọ́n wọ́n gíra yìí Ọlọ́run máa ṣe èyí tó wọn Ọlọ́run máa ń ṣe o ẹ mọ̀ pé ní ẹjẹ́ mọ̀ pé nígbẹ̀yìn nígbà tí Fatihu Mọ́kà tí
tí Islam padà tí ọmọ ẹ̀ ló wá jẹ́ aṣíwájú ogun ní gbogbo kọ́ńkà gbogbo wọ́ọ̀ tánàbí lọ kánàbí tó kú Khalid ibn Walid òun ni nínú Islam náà ti máa ń pè ní seifu tó kọ sí Islam. mo ń mú àwọn eléyìí wá fún yín kẹ́lẹ̀ mọ ìdí tí ó fi tọ́ sí ìyà tó tó èyí tí Kùránì ń ròyìn. mo kí fún ẹ nínú Islam kí ni mo kí fún ẹ nínú Islam gbogbo aláti mọ̀ wípé ní Walid ọmọ Mugira àgbàfà ni àgbà tí wọn àwọn tó ń lọ bá Abu Talib wípé ọmọ ńkọ yìí bá wa mú so Walid ọmọ Mugira àti Utbatu bun Rabi'a àti tani وثيبة بن ربيعة وأبو سفيان بن حزن بن هشام وعمرو بن هشام تابع أبو جالي من جميل àtẹ̀yìn kan tán pé ní nàbí Abu Talib pé ọmọ ẹ̀ ó wá bá wa fà á sọ́dọ̀ kó yé bọ́ àwọn ọlọ́run wa mọ́ tó bá lè ṣe léyìí tó bá lè kó dùn pé nítorí ẹ̀ṣọ́ ọlọ́run lọ́kàn lásán kì í ṣe nítorí monotheism ní ìpèpè ànábì sí wọn kí ni ibadatul asnam aljamida ẹbọ tẹ ẹ ní láti fi ẹbọ lẹ̀ ẹ wá sin ọlọ́run. inú ẹlẹ́ẹ̀kejì ọba àtàlá èyí tó lọ́ṣun fáàrí tí wọ́n máa ṣe kò sí irú ẹ̀ kò ń bá tì ní ṣọwọ́ ló ń fẹ́ máa bọ̀ lọ́dọ̀ ọba àtàlá máa bọ̀ lọ́dọ̀ ọ̀ṣun máa bọ̀ lọ́dọ̀ tó fi jẹ́ pé inú ìwà tó ń bẹ lára àwọn kùrẹ́ṣin jọ́nà al-ghaflatul maliyya jamu sariwa aláìsábìlì fukarai cheating ìmá kó ọ̀rọ̀ jọ ọdún ìbílẹ̀ tí àwọn oníṣàngó máa kó ṣàngó wọn wá táwọn ọlọ́ba àtàlá máa kó tí wọn wá táwọn ọlọ́ṣun máa kó tí wọn wá táwọn ológun máa kó tí wọn wá tó náà máa bíi festival ọdọọdún náà máa ń ṣe gbogbo wọn. ẹlẹ́ẹ̀kẹrin òun ni kíni òun ni mọ̀wákìfù gàtúrásà al-Ash'ariyya tùjá ògẹ́ attitude yẹn tó yẹ pé tó ń bá rí ẹni tó ń ṣe lábáwá mọ́yìn máa hùwà sí kò ní wà pleasant. àwọn nǹkan mẹ́rin tánàbí tó ṣe kíni tó wá preach fún wọn ni tánàbí gbé tó face pẹ̀lú wọn. kí ló wá mú wọn náà tó ọ̀tá yìí fi pọ̀ kí ló mú wọn máa kọ́ dé ànábì tó yẹn. àwọn náà ní wọ́n ní purpose wọn purpose tiwọn náà òun ni pé kí ni disintegration of the social order pé wọ́n ti wò pé táwọn bá gba Muhammad láàyè láti polówó nǹkan tó ń polówó yìí nǹkan aláwọ̀kọ́ táwọn kan bẹ̀rù ni pé wọ́n náà ń jà fún bẹ̀rẹ̀ látòrí Walid ọmọ Mugira obìnrin Abu Jali obìnrin nǹkan tó ń jà fún òun náà ni mọ̀kọ́sídì ìtìsọ̀díyà ọrọ̀ ajé wọn ó di nǹkan kẹlò ó di nǹkan kejì tó fa ọ̀tá. ẹlẹ́ẹ̀kẹta wọn ni kí ni. al-musabaqatul qabliyya wal-ghayra. al-musabaqatul qabliyya. wọ́n máa ń ṣe pé àwa kan la jẹ́ kíní ẹ̀yin kan ipò tẹ́wà ipò ìkéré ni máa ti sọ̀rọ̀. wọ́n ń bẹ̀rù pé tí àwọn bá gbára á kó lọ́dọ̀ wọn nìkan á di pé ní agbára wa kan afọ́nká nígbà tó bá ti ṣẹ̀sìn nìkan kò sí agbára kan táwọn fẹ́ lò mọ́ tó wá polówó fún wọn. èyí táwọn náà tó fa ọ̀tá púpọ̀ yìí òun náà ní kíni àwọn náà ní tiwọn. ṣùgbọ́n Walid ọmọ Mugira ìhà tó tí wọ́n sọ fún wa ọ̀nà tí Walid ọmọ Mugira tó fi gbà gbé ọ̀tá sí Ìsìláàmù. nígbà táwọn bí bẹ̀rẹ̀ dáwà dáadáa ó wá lísìn sí Kùránì ó gbọ́ Kùránì yẹn dáadáa. àgbà tó òun náà wá ń ṣe kàyéfì pé kí ni òun ṣe ọ̀rọ̀ èèyàn lásán. qala laqad sami bashar wala jinn. ó wá ń sọ nígbà tó gbọ́ tán òun náà ní Kùránì sọ pé fàkàrà ọkọ̀ dára ó ronú nígbà tó ronú ó padà lọ ó ń sọ fún wọn pé faqala lahum hana waqt al-ma'ariz
مرة أخرى. lẹ́yìn ìgbà tó gbọ́ tán àsìkò kan wá ń bọ̀ àsìkò tó ń bọ̀ wá ṣe fẹ́ ẹjẹ́ mọ nǹkan tá a máa sọ náà. فتفقهوا على أي واحد بلا خلاف حتى لا يكاد أحد. ẹjẹ́ tó bá dé ẹjẹ́ gbogbo wọn nígbà tí àwọn àlùmọ́rọ́dù àtìjàríyà àwọn onítúwé fìyàdé wọ́n ti wá mú ní àwọn ọmọ ìlú gbọ́dọ̀ tó bá sọ idán ni o ẹ má dá lóhùn. ọ̀nà alákọ̀ọ́kọ́ nìyẹn òun náà ló fà á lọ ní nítorí ẹ̀ ní Kùránì fi sọ ní túwà tá a kà yìí ló fi sọ fún wa. ما أدبر واستكبر فقال إن هذا إلا سحر يؤثر. نعم فقتل كيف قدر. kí ló fà á tá a fi ṣẹ́bi lé ó sọ yẹn fún àwọn wọn ní Àbújálì ò sí mbẹ́ nígbà náà wọ́n ní wọ́n lọ sọ fún Àbújálì pé idán arákùnrin yẹn máa ti mú Wàlídù ọmọ Mùgírà ó pè fún ẹni abikini ó nínú wa bí inú bí Wàlídù ọmọ Mùgírà pé ṣé àwọn jọ wa àwọn fámìlì wa ló ń sọ bẹ́ẹ̀ èèlò ni Muhammad ní tó fẹ́ gbé fún tó jẹ́ ó gbà pé ní kì í ṣe eré òun súnmọ́ nọ́sọ̀rọ̀ wà bá sọ̀rọ̀ lẹ́yìn ló wá jẹ́ padà nọ́sọ̀rọ̀ òun náà ó wá jókòó wá wòye pé ó mà ti fẹ́ mú mi lóòótọ́ ìdẹ́nu wà bá sọ̀rọ̀ ó sì oyún sàr eléyìí kò ń ṣe kankan o idán ni o kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run mọ́ o idán ni o inú ìdí tí Ọlọ́run fi ní kùtìlà kayfa qaddara ibi Ọlọ́run kó máa bá aláàkọ́ nìyẹn. ẹlẹ́ẹ̀kejì àwọn ní sírọ̀ wọ́n jẹ́ oyé wa pé ní àìmọye ọ̀nà ẹjẹ́ àpè ọmọkùnrin yẹn ẹjẹ́ àpè sí kíní pé ní bóyá ká reach compromise pẹ̀lú ẹ̀. عندما كان محمد Wàlídù ọmọ Mùgírà ìtọ́ba mínú ó wá súnmọ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam. òun nìkan kọ́ ó wà ń bẹ́ńjọ́ náà òun àti tani àláfì وابن wáhìlì líyùkọ̀ dìmú láwù àrọ̀dán ọwọ́ ní àwọn fẹ́ bá ṣe compromise fàkọ́ọ̀lù láwù wọ́n sọ fún ànábì ṣèbí inú ilé wa ló ti wá iyì ilé wa náà lọ́wọ́ náà máa jẹ́ ẹmọ tó bá fẹ́ tí nǹkan bọ̀yàn lára ẹmọ bọ́n ṣe máa bí tèyìn ṣe máa rí ọmọkùnrin pàtàkì àwọn bàbá tó bí ẹ bọ́dà wa náà ni bàbá ẹ. kí wọ́n náà tábà bá ẹ ṣe tiẹ̀ lẹ́nìí tó bá bẹ́ẹ̀ àárọ̀ lábẹ́ ẹ ṣe tiẹ̀ tó bá dìrọ̀lẹ́ kájọ lọ ṣe tí. làbùdù máa ta bùdù. فكان ما نعبده أفضل مما تعبد. tí o bá jẹ́ pé ìjọ tó bá bára ṣe tiwa tó bá rí pé àwọn nǹkan tá tí wọn náà bá rí inú nǹkan táwa náà ń sìn tó ló dá ká jọ pọ̀ ká ṣe kí ni kálàfíà lè wà. wọ́n ní Ọlọ́run bá ní. ẹ̀yin Wàlídù ọmọ Mùgírà ẹ̀yin Aswadu bùnú kínní gbogbo yín ẹ wá gbọ́ o ètè tẹ lọ́dá yẹn kò lè ṣeé ṣe yá ayọ̀ kàfíwúná sọ fún wọn pé láàbùdù máa ta àbùdù náà mi ní báyìí sìn kan tẹ́ ń sìn wọ́n abidu na máa budu. láǹtù máa abidu na máa budu ẹ̀yin náà níbi tó máa abidu na máa budu níbẹ̀ mi sìn kan tí mò ń sìn. lakum dinukum waliyadini. ẹ̀fọ́ mu ti yín kébìnà fọ́ mu ti ní. lakum dinukum waliyadini. lakum dinukum waliyadini. Ọlọ́run kó túbọ̀ máa lọ bá látẹnu tiwa láti bíbá yín sìn. à ń sọ pé ẹ ṣe àmì jọmọ. ibi dandan Ọlọ́run òfò kó ló bá Wàlídù ọmọ Mùgírà. torí tó pa pẹ̀lú ànábì Muhammad. ànábì ńlá ṣé gbogbo àwọn yẹn àti Wàlídù ọmọ Mùgírà Àbújálì gbogbo wọn bẹ́ẹ̀ wọ́n ti di nítorí pé ànábì máa ń fẹ́ sá fún wọn. sallallahu alaihi wọ́n bá gbà báyìí tánàbí bá rí wọn ànábì afẹ́. yawman ala Walid ibn Mughira wa Umayya ibn Khalaf. ó wá rí wọn ó rí Wàlídù ọmọ Mùgírà àti Umayya ibn Khalafi. wa Abu Jahl ibn Hisham. wa Abu Jahl ibn Hisham. tẹ́sán náà bíi. mimma sábàláwù dáì. wastazawuhu wọ́n fi ṣe yẹ̀yẹ́ ara lè má tuntun bọ̀ ọmọ tí yóò dákan mọ̀ ó tuntun bọ̀ wọ́n fi ṣe yẹ̀yẹ́. ìyẹn paramọ́ ò ní fẹ́ yọjú síbẹ̀ ṣe pé ìyẹn máa ń tara mọ́ ńgbà míì lára àwọn tí tó pè lọ́rẹ̀ẹ́ ńgbà tó mò ń notice pé kí ni gbàtà náà bí rí pé gbogbo ìgbà ànábì wa di ẹni tó dọ́yìí wọ́n fún lù mọ́ alukurani
wọ́n nítorí ẹ̀ ìdí ẹ̀ lọ́lọ́run dàwíyà ibẹ̀ ni ànábì ti ráyè pé ìpèpè tó gbé dání. قبلك فحاق بالذين ولقد استهزأ برسل منك ṣẹlẹ̀ ilẹ̀ ń kà lọ́wọ́. ok kùránì ṣe kùránì ni àbí. àwọn ayà tó fi ànábì lọ́kàn kalẹ̀ wípé kì í ṣe pé Mùgírà wọ́n ṣe ń ṣe ẹ̀yẹ́ gbogbo wọn tó ń fi ṣe ẹ̀yẹ́. أعوذ بالله من الشيطان من قبلك ibi tí mo fẹ́ lò nìyẹn bá mú ní kọ̀ọ̀kan Ọlọ́run sọ pé ìrẹ́ ànábì má dá Ọlọ́run. ولقد استهزئ برسل من قبلك فحاق بالذين má jẹ́ kí yẹ̀yẹ́ tó ń fi ẹ́ ṣe wọ́n tó ń fi ṣe yẹ̀yẹ́ wọ́n fi Núhù ṣe yẹ̀yẹ́ níjọ́ tó ń kọ̀kọ̀ wọ́n ti fa àwọn ànábì Ọlọ́run ṣe yẹ̀yẹ́ wọ́n fi Ibrahim ṣe yẹ̀yẹ́ níjọ́ tó fẹ́ tìbọn náà Ọlọ́run ní ìrẹ̀ lónìí má kíá pẹ̀lú wọn. àkọ́bí ó padà darí ẹ̀ sí kọ̀ọ̀kan nu wọn ní ìrẹ̀ ànábì má bínú. قل سيروا في الأرض ثم انظروا كيف كان عاقبة. kí ni ìgbẹ̀yìn àwọn tó ti ṣerú ẹ̀ kọjá eléyìí báàsì míì tí Al-Qur'ani fi sọ fún wa pé àìmọye àyè ẹ̀rọ bá mi wọ Suratul Hijri. أعوذ بالله من الشيطان الرجيم فاصدع بما تؤمر وأعرض عن المشركين. wọ́n ní wọ́n fi ànábì wa tó ń fi yẹ̀yẹ́ tí wọ́n dúró tó ń pọ̀. kí ni yàtí àti ilẹ̀ ayé àti lọ́lọ́run fún wa. أعوذ بالله من الشيطان الرجيم آخر فسوف يعلمون. fàṣẹ bímọ túmọ̀ kò sí ètò kún ẹ̀ wọ́n máa wo bẹ́ẹ̀ nǹkan tá a pẹ́ lẹ́sẹ̀ kó fún kẹ́ máa fún kẹ́ wá àrídà ní mushrikina àrídà ní mushrikina ṣẹ́ríkò lọ́dọ̀ àwọn mushriki máa lóye òótọ́ ni à ń bọ̀ wá mọ̀ iná kàfẹ́ iná kà almustahzi'ina àwọn Ọlọ́run a máa dì pẹ̀lú wọn fún ara wa. نعم الذي فسوف يعلمون ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون. báàsì yìí òun la máa fi dúró tafsir. صدرك بما يقولون. àmọ́ wípé ọkùnrin ó ń fún ẹ ní problem pẹ̀lú nǹkan tó ń rí pẹ̀lú nǹkan tó ń ṣe fún ẹ yẹn àmọ́ kó ń fún ẹ ní problem àmọ́ pé ó ń kó nira bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn Ọlọ́run ọmọdé dínà kó máa bẹ́ẹ̀ ní àwọn tó máa forí balẹ̀ fọlọ́. واعبد ربك حتى يأتيك اليقين. واعبد ربك máa bọ́ṣẹ̀ lọ títí àtàyàtìyàkà al-yaqin tí ojú wọn máa fi là tí ilẹ̀ máa fi mọ́ bọ́lúkálùkù. الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم. mo kárí 30 ni gbogbo ìtàn wàlídà ọmọ Mùgírà ilẹ̀ ti sọ. 30 láti dúró. 30 láti dúró lẹ́nu inshallah láti sọ. so kí lorúkọ fakotila káyọ̀fà kádà làwọn àtúntò lè bá ṣá 20 àlọ́ àti máa dúró. 20 ni a máa dúró sí. no a gbọ́ kò lẹ́nu dé. 30 so kí lorúkọ láti bẹ̀rẹ̀ sí wà máa ń jà ẹ̀wọ̀n náà wà máa ń jà anna asaba nari illa malaika táwa máa jà náà ìjà táwọn ìjà kókò táwọn kókò ayé tó gbìyànjú òye sọ fún pé ń tẹ̀sí wọn tó tẹ̀rí jimá lọ onímọ̀ bóyá wọn tẹ̀rí jimá ṣe tó bá ti complex rẹ̀ á máa kì í. Join us since last week. We've started with Surah Al-Mudaththir, which means the enwrapped or the cloaked one today, and we've about how it came into his prophethood and about how the revelations came through Angel Jibril, and about how scared they were. Today we started from verse 11. We started from verse 11 today because we've treated from 1 to we stopped at 20 today, but if you look at the verses from 11 to like 30, Allah is talking about of the day of judgment. It's talking about the people that mocked the Prophet Muhammad sallallahu alaihi wasallam. And in this year, so after he started by talking about the Prophet sallallahu alaihi wasallam, about what happened, then about the day of judgment, and then it's now talking about people that are disbelieving. Allah now says that leave me.
Leave me alone with the person that continues to mock you. Leave me alone with the person that I created. That is, leave me with the person that is mocking our ayahs. So sometimes how a parent will say to a child that, oh, okay, don't worry, you will come back to me and see. So this is what Allah is saying to the Prophet that don't worry about them. Allah says here that again to him, to the person whom I gave wealth, Mamududa, extensive, in abundance, the kind of wealth that despite him not having anything, that we created him, he came out of the womb, not knowing anything, not having any wealth, not having any wisdom, not having any sons. Gave him present. And the Mufassirun, they explain that in this ayah, that what Allah is saying here, and this is probably more house help on that. But what Allah is trying to say is that these are children that are present with him. The father is able to spend time with him, with them in the life. You're not sending them on an errand to, okay, go to this. You have people that are for the wealthy. They have people that are doing that. If you go to Saudi are very commonly, they use house help. They use even from a very young, their children are looked after like nanny. Even do anything for themselves. That's a culture, like Arab culture. That are the wealthy among them, they have house help. And this is what Allah is saying here, that this in the context of today, if you look at it, some of us, we've gone to university, but we are studying from home. We can study in the comfort of our houses, that we're not going far away. Back in the days, that people have to travel far and wide to go and learn a knowledge and so. So Allah is saying here that the people that Allah gave them children, who the father is spending time with them. They are spending time in the light, and they are happy when they see them. They are not going far away and so on. Then in the next verse, Allah said that وَمَحَدْتُ لَهُ تَمْهِيدًا. Allah says that He spread everything for him, making life easy for him. That is that before he asks, he's been given. There is no any illness for him. It's not sickness is easy for him. It's not begging. It's got no illness. That it's not on any medication. It's not in a psychiatric hospital. It's got children. It's got a wife and so on. So these are the kind of things that Allah has made life. Basically, it's got no problems to worry about whatsoever. It's living life. Granted everything to him, but he didn't. Allah, out of his mercy, Allah gave all this to him. That He made it possible to amass all the luxuries that you can think of in this dunya. Just like Allah has blessed us, in this day and age, that some of us, we have some jobs that way. Some of us have even changed jobs so many times that we are moving up and up without nothing. We are not worthy of that. Because when you compare that with this revelation, Allah blessed him with so many things, and he was able to amass as much wealth as he could. And in the next verse, Allah says that, I want more, I want more. Like, again, many of us today, that we lose sight of our focus, that we keep running after the unimportant. We want to amass more. We want to amass more building. We build like a mansion. That's not enough. We want to build a house in Dubai. We want to build a house in different countries. And this is the same. This is the reality of this same person, that in spite of everything that he is still desiring for much more, for Allah to add more and more, to the point that in our lifetime, even now, we see people that are so rich, they are so busy with that, and they Allah for that blessing. Then in the next verse, verse 16, Allah said that Kalla innahu kana li ayatina aziba. All these verses has been revealed, but they are defiant. They continue to disbelieve. That all the is a proof that the message of Allah sallallahu alaihi wasallam was a guidance to all mankind. I was something that Allah sent with a message. Again, these people, after all that, they're still in disbelief.
they still would not accept Islam that the Prophet Islam brought to him. And he's been opposing their hayat. They are ungrateful to Allah for the blessings. As we mentioned, as we are now, some of us are here, we're able to see. We have the sense of smell. We have the sense of hearing. We didn't ask Allah for this. Allah they gave back to us to this one. We didn't ask Allah. We did not have the capability to have. Allah gave us that blessing. Allah blessed our parents with such a fashion. We did not seek. Neither did our parents, because when we're making dua, parents would just say, I want a child that is going to be big, is going to be very popular, is going to be wealthy, this and that. We don't make the important duas in terms of their spirituality. So we don't make something that we don't consider as important, like sight, hearing, and so on. But Allah, that in the next verse, verse 18, that innahu fakara wa qaddara, that again, verily, he plotted that is in terms of our ayat, that he plotted to manipulate it. He plotted to make a lie about it. He plotted to the fact that this is what Allah has revealed, but lies and rumors about the ayahs of Allah subhanahu wa ta'ala. And and again in the next ayah, Allah says that in verse 19, and Allah caused him that he may be destroyed. And again, he repeated the same in verse 20, that so that he may be destroyed, that it will put him because of his plotting, because of his lies, because of spreading rumors, that this person will be cursed forever in Jahannam. So that's where we stopped. And in terms of some of the extras that they shared somebody during the life of our Prophet Muhammad sallallahu alaihi wasallam, about because of the ayahs of how this belief, and we have different examples. We have Abu Lahab, for example, which Surah Al-Masad was revealed again because of what he said against the Prophet Muhammad sallallahu alaihi wasallam. So this was another person that was alive then of the hayats, and he disbelieved in this, and he did not believe as saying, which is why Allah says that it will drag him in the Saud. And Saud, when the Mufassirun explained it, Saud his face will be dragged along with it. Or some Mufassirun said it will be tied to the rock. It will be asked to climb on top of that rock called Sahud, which is what Allah says that it will be remain there, and it will be dragged along his face. So the Sheikh said that, for example, that in terms of the person that was mentioned is Al-Walid ibn Mughira, of Banu Makhzum, the clan of Makhzum. And Banu Makhzum was one of the Quraysh tribe, which was a wealthy tribe. And this is the reason why, again, Allah mentioned there that this person, we made him wealthy, we gave him children, because it was into his house about inquiring about the Prophet Muhammad sallallahu alaihi wasallam, about the messages that the hayas that were revealed, just to find out, because there's been many rumors about the prophet religion of your fathers. So he went there, and the hayas were recited to him, and he was thinking that, okay, this makes sense. That so again, it was reported that when he went to Abu Bakr radiallahu anhu, and he listened to the hayas of the Kamsha is saying, Ibn Kamsha is Abu Bakr. It was referred to Ibn Kamsha there, and is Abu Bakr. And he was saying that he swore by Allah. That is, it was said they could not comprehend a human being alive at that time. Remember, the Prophet was illiterate. He could not read nor write, and it was only beyond what humans can comprehend or what they could think. So this is why they called him a madman. But Ibn Mughira said that no, this is not the words of. So when a group of Quraysh then heard, Abu Jahl in particular, who was another staunch enemy of Prophet Muhammad sallallahu alaihi wasallam and was another very popular clan, he was even the one that convinced Abi Talib not to say the kalima, the shahada there when he was on the deathbed, that the Prophet was encouraging him. So Abu Jahl went to him that, oh, we've heard stories about
what you've done, about how you went to Abu Bakr and so on. And people were saying that the Quraysh people, Ibn Hisham, Abu Jahl bin Hisham, which was the original name of Abu Jahl. Abu Jahl is a nickname that the Prophet ﷺ gave to him, Amr ibn Hisham, which means the father of arrogance. A chieftain, a chief of a crowd, go there. That, do you not know that people are collecting charity on your behalf? And he was saying to them, okay, so, but don't you know I have more wealth? But it revealed that we gave him wealth, we gave him children, and yet he wasn't arrogant. So Ibn Mughira said, why are they collecting charity on my behalf? Don't they know I am more wealthy and I have more children than they do? And the reply, Abu Jahl answered that they are saying that you only went to Abu Bakr's house in order to get some food from him. And Al-Wali was saying, is this what my tribe are saying? And then he next said that no, Abi Kabsha. And again, referred to Abu Bakr and the Prophet Muhammad Sallallahu, and the speech. And then this is where he said his speech is only inherited of a magic of old. And this is why Allah caused him, which is the verses of later about magic. This is not a speech of a madman, neither is it poetry, because the Prophet was not known as a poet. It wasn't. Arabs are very well known for their poetry. They are great. So he was saying it's not. But after he was confronted, he was challenged that you, a whole chief, can you be saying this? He now contemplated. In this contemplated, was thinking, what should of magic of old? And it's just a speech of, it's just a human speech. And this is what Allah says there, that Allah revealed the other verses which inshallah of Prophet Muhammad Sallallahu, that there are three stages that it came about. The first stage is individual dawah. That is, after he was called to Prophet, he was doing it individually, people that were close to him, people that he trusted and he could confide in, people that would not be, because again, Quraysh people were saying it's the words of a madman, because some of the things they could not, during that time, they could not comprehend such a human being that was illiterate, that was a son to them, to come and be saying these kind of things. So it was individual, and this is why Khadija, Ali, Abu Bakr, his friend, and so on. Ali was a cousin to him. It was the son of Abi Talib. Abu Bakr was his friend, the father of Aisha, and Khadija was his first wife, who again was the most closest and beloved. It was to the public stage, that is, Allah commanded him to go forth, to go and meet the Quraysh people, to go and propagate Islam to his clan, to the Banu Hashim, where he's from, Banu Makhzum, Quraysh. And this is where Allah revealed Quran 26, verse 214, which I will direct us because of that to go and have a look at it. But in this verse is where Allah directed him to propagate Islam and to do dawah, not just in your household, but go out there and speak to other clans about the message on the ayahs of the Quran. This is also scholars said it was revealed about Ibn Mughira, because during that time, the Quraysh people said that, okay, after they are gone back and forth, and there was no solution, there were, why don't you worship our idols, for 1 year, and if there's any good from it, you take from that, and if there's any take from it. And they said, okay, if then we will worship the following year, we will worship your own Lord, and if there's any benefit from it, we will take from it. And this is why I know, all you who disbelieve, to whom your religion, and to us that you do not worship that you worship, neither would I worship that which you worship, and so on till the end. And the last stage of his is where Allah then sent him to the all of mankind. As we know, the prophet that came, Isa Islam, Musa Islam, and so many other prophets that came were only sent to one nation. They were only sent to one clan, to one town, to one country of the world, and so on. And those are the three messages. So again, if we go and look at that, Quran 26, verse 114, to reflect upon that, inshallah. And the Sheikh also mentioned that Ibn Mughira was one of the 5 staunch enemies that eternal enemies that they could not be reasoned with of Prophet Muhammad
which Allah caused them with Surah Al-Masad. We have Al-Asad ibn Al-Laf, who is also Amr ibn Asham, Abu Jahl, and so on. And then lastly, the things I will mention, worried about the revelation that the Prophet had brought. And the reason why they did not want to accept Islam, it wasn't because they didn't want to accept him as a prophet per se. It was the fact that they were scared because of certain things. One of the reasons is that they feared that the Prophet would bring disorderly to the social because they were used to worshiping idols. They were used to their lofty and wealthy and luxurious lifestyle. They were used to a certain lifestyle. And again, if you feel difficult to cut off because you're used to that, again, human beings is a creature that is very difficult to change. We are very difficult to change. Be it a job, be it moving house, be it changing from where they antagonized them was because they were afraid of their wealth and their businesses. They were afraid that their businesses will be said, oh, it is not from a halal source. That Allah has decreed with the way you do business transaction. There's a way you deal with your business partner. You cannot say, I borrow you £5,000 and you have to pay me back £10,000. No, you cannot do that unless there's an agreement without any rulings. Another reason why they were fearful of the message is because of tribal competition, jealousy. Every clan wanted to be the best. Every clan wanted to, which proclaims fairness. They were afraid that their authority that they had upon people would lose. And that was the last reason that because the last reason was they control so much the Arab to harm the Prophet Muhammad Islam. Because of Abi Talib, who was a powerful man in the land, Muhammad was a well-respected man before he became a prophet. Because of he was from a grave of that power, of the control, of the injustice that was going on, of the slavery that was going on in the land. And the last, where I will stop today, is it Mughira, Walid ibn Mughira. I'd already mentioned Surah Al-Kafirun, which was revealed because of what they were saying, that come and worship, that, okay, we will take the benefit, you will take. The Prophet said, Allah, I was not commanded to do that. Allah revealed that. In another verse, Surah Al-Hijr, Quran 15, verses 94 to 99, towards the end of that surah, again, discussing about how people mocked the Prophet Islam. Our people laughed at him. Allah was talking in that verses that towards the end of the verse 19 and 20 that they were making mock of his ayat. It was on that day when Allah told him that go out to your clan. So he went on to mount soldiers that used to ride on horses, because back then they fought wars on horses. Some people would walk, I can't remember the time they used of an advantage when they are fighting, as opposed to how they fight with drones and tanks these days. So he went on that mountain and saying, if I was to say this to you, would you believe me? And they said, of course, we will. Because people will give us money, and we will borrow that money at. You know, it doesn't need it now anyway. I will just quickly use it for transaction. And when that person comes back, we will start to say story excuse as somebody that was very trustworthy. So they said, of course, we will believe him. We will believe you if you say that to us. And it was there saying, oh, people, I've come, there will be no mercy, that there will be no time for you. And this is where, Abu Lahab then say, curse you. Oh, Prophet Muhammad says, oh, curse you. He didn't say prophet, he said curse you. That it is you. The hands of Abu Lahab may it be cursed. And the wife also was cursed, because the wife, as we've seen from the Surah, in addition to what Abu Lahab, who was an uncle by as well, where you look at the tafsir of that surah towards the end, that the wife would have like a rope around her neck, which day of Qiyamah in hellfire, she will have a rope around her neck with the tons of what she used to do to the Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam. So because of time, this is where I will stop it, and I hope inshallah with the little that I wa rahmatullahi wa barakatuh. Allahu Akbar. Allahu Akbar. Allah. Láyé àwọn àfáà láti rí Ustaz Abu Wahab. Mo máa ń sọ pé àti Ọlọ́run bá jẹ́ kí a jẹ́ Mùsùlùmí, àmọ́ nǹkan tí Ọlọ́run ṣe fún wa. Ẹ wo báyìí tú súrà yẹn. Ohun tó bà Christianity jẹ́ kí wọ́n wá pé kán wá jọ wọ́n agree ara pé okay, ẹja ká mú ti yín ká sopọ̀ mọ́, because they want to gain population. Ohun tó jẹ́ kí tí wọ́n possible ni pé kò sí
ìsọ̀kalẹ̀ ọ̀rọ̀ fún wọn against ẹ̀ if àwọn náà bá máa ṣe bí tiwọn Allahu Akbar alhamdulillah. alhamdulillah rabbil alamin. Sallallahu abil karim. Etí ọ̀tún wọlé kó má gba tètè òsì jáde. La ilaha illallah. Àwọn bá ṣe àdúrà fún tó wọ́n ní àwọn Usman àbí nígbà tí wọ́n announcement fún wa tó brief òun náà ní wípa ibi tá a ti ń kí irun wa ní AR-RIDDOH tá a ti máa ń kí tàràwí wa tó jẹ́ pé a ti mọ̀ ibi náà láti ṣe Tafseer next week ṣùgbọ́n the last week in Ramadan ní AR-RIDDOH láti ṣe so àwa fẹ́ ṣe afẹ́ kọlù fún. tó bá ṣọ́ afẹ́ ṣe ń sìn ni pé àfẹ́ ẹtúnjẹ́ agbowó kí lórúkọ ẹ̀ kan àfẹ́ làbọ̀ wá lọ́rùn ni pé ẹni tó bá wù individually ìjọ kan lèmi lágbára ni o mo sọ pé ìjọ kan £30 ni torí pé tí èèyàn bá bọ́lọ́wọ́n bá yẹn bá a sọ̀rọ̀ ní Qur'anil Karim tẹ́ ẹ bá ti nǹkan kan síwájú Ọlọ́run ọba ọ̀rọ̀ sì ni ọ̀rọ̀ mọ́ṣáláṣí ni ní dídá sí ti dáadáa you don't if loud Ọlọ́run ọba ó fi ṣe kí ni Ọlọ́run ọba ó ṣe kí ni yóò fún ní ìrọ́pò ẹ̀rí àwọn alájà náà kọ́ àwọn ní ukásà lẹ́ni àtọ̀ bára bẹ́ẹ̀ ní ẹni náà bá fi àmọ́ ṣàlọ́ bára kálá fi ní ó bá fi owó lẹ nígbà táwọn èèyàn rí tí ó já ìlànà náà bá ànábì ni pé sábàkọ̀kún bá nǹkan tá a sọ ẹni tó bá fẹ́ lo káàdì ni o ẹni tó bá fẹ́ fi káàṣì lẹ̀ ni o àbẹ́ni tó bá fẹ́ transfer ẹ̀ létà kárí àfa blaizi kí Ọlọ́run bá kó gbà ní ìjọsìn fún wa. àwọn tí wọ́n gba ẹ̀ka tẹ́ okay. Okay. Uthman tí ó bẹ̀rẹ̀ látòrí ọ̀dọ̀ àwọn náà ni mo fẹ́ dárúkọ àwọn bá. ẹ bá mi ṣe special prayer fún ìyàwó ọmọ mi dọ́tà ìlọrin ìyàwó Farouk Walade ní gọgọgọgọ ní birthday Allahu Akbar fowó ìránṣẹ́ fún. Masha Allah. Alhaji wa dókítà wa àwọn bàbá wa Alhaji Siyanbọ́lá wọ́n ní pé àwọn pledge £100 fún ti tàràwí wa Tekbir àdúrà fún brother wa Farouk ìyàwó Farouk Abọ́ládé àìpé èyí gangan ni ó lé ọdún kan sí láyé abẹ́ Ọlọ́run ọba dúpẹ́ lọ́wọ́ rẹ̀ Ọlọ́run ọba mọ́wàá pa ní ọlá iná àtọ̀ iná bismillahir rahmanir rahim iná àtọ̀ iná kalikauthar fasolli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Náà látara bẹ́ẹ̀ á sùn sí ṣíṣe àdín àti àwọn alájà wa mo fẹ́ ṣù ọ́ ní kí n má ṣe mistake mo ṣe call attention wọn so àwọn family alájà wa Rizka Sani Lawansi family wọn Uthman family àti àwọn family brother wa Maruf Shitu family àwọn alájà àti alájà Jinadu àti àwọn onílàdá ẹ̀ o kódà nígbà tí wọ́n tún tú wa lẹ́nu torí man la yashkuru nas la yashkuru Allah ẹni tí ò bá ń dúpẹ́ fún yòó ní dúpẹ́ fọ́lọ́ wọ́n tún fi nǹkan sáwọn afálàkù àbí ustaz ṣe àbí. bá a ṣe wá ń túra wa lẹ́nu yìí Ọlọ́run ọba má jẹ́ kí a fi ìbànújẹ́ má jẹ́ ká fi kóra wa jọ ká ṣe alámúnáṣírà lánà àǹkà wizrak alladhi anqada dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha faragta. Solu ala nabi karim tó Ọlọ́run gbogbo kọ́ọ̀sì all wa fún oṣù tá a wà yìí 1,000 roughly 400 ni 1,380 lówó all wa lọ́sẹ̀ tó ń bọ̀ £90 ìyẹn jẹ́ 190 lálẹ́ là ń kírun fún yín àwọn àfáà wa wọ́n kí kíní fàtàrà wíìt lálẹ́ tàkà wa máa fowó lẹ̀mí báyìí ní dáhùn ìtorí ẹ̀ lọ́n ṣe tú ní pé kàtà àmọ́ wá dúpẹ́ lọ́wọ́ àwọn kan nu wa tó dáhùn
àwọn èèyàn ti dáhùn, àwọn yẹn ti fi owó sí online, àwọn tí ó ti fi tí wọ́n lẹ̀ online, ọlọ́run á bá wa sọ yín ní ẹ̀san rẹ̀. Naam, jazakallah khairan. Anáwó là ń nára sí. Àwa náà ló yẹ ká máa jàǹfààní tó pọ̀ jù ń bẹ̀. So I encourage wa pé àwọn ìjókòó tafsir wa ká tètè máa dé. Pàápàá gbogbo àwa tá a bá wà nítòsí ní Arod Hill ni ká wá máa kí tàràwì. So a lè máa gba ládàá wa máa pọ̀ sí. Kò ní jẹ́ pé àwọn tí wọ́n ti ń ṣe jòwú kó jẹ́ pé òun lòun ó ṣe inú ó gba èyí tó pọ̀ jù ń bẹ̀ kí Ọlọ́run ọba kí ó túbọ̀ ṣe ní ìrọ̀rùn fún wa. Sallallahu alaihi karim. Kì í ṣe ní kì í ṣe àná tá a ti ń gbọ́ ìṣìtí kárí ìlápa ẹ̀ lára wa òun ní nǹkan tó dáa jù torí kí ni pé kò sẹ́ni tó jọmọdé nínú ìgbàyé tí Islam wà kọ́lọ́run jọ kó máa fọwọ́ bànújẹ́ kan Islam náà ò ní rẹ̀yìn ọlá àti tóbi àlọ́kùrá níwájú Ọlọ́run bá ọlá jẹ́ kan ṣó wá túbọ̀ jilẹ̀ nínú ẹ̀sìn Islam ọlá àti tóbi àlámáàmá kó ń bí láìpẹ́ ẹni tó wà nítòsí ẹni tó wà lọ́nà jíjìn kò sí kékeré ìrìn àjò kọ́lọ́run jọ kó ṣọ́ wa délé wa láyọ̀ àtàlàfíà. amna lanakunanna minal khasirin rabbana innaka jami'un nasi liyawmin la rayba dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar tawabbana muslimina wa liqina biqawli la. ẹjọ mọ inú àwọn program tá a máa ń ṣe wá fún sáàrì nílà látòrúkọdúrì inshallah a sọ ìjọ tó máa jẹ a sọ fún wa next week kọlọ́n jọ kí kọlọ́n kó ṣe ní kinní fún wa. ẹ má gbé owó ọpẹ́ lọ sílé o èèyàn tó ní owó ọpẹ́ tó ti fi owó ọpẹ́ sílẹ̀ ẹ wá fi owó ọpẹ́ sílẹ̀ o ẹ má gbé lọlé. Monday 17 into Tuesday 18th of April oní Lailatul Qadri wa kẹjẹ ká péjú ká pèsè sí Romford and ní ọdún yìí ọjọ́ ọdún wa ó ní a máa ṣe àkójọ.